Eh lele wa ku olorile baba wa ah ni sa fun yin o e mo fokan si pasa o oju wa ti la de bi pe a fi te ba pa wa pe a wa te ojo ile baba akuti baba ani baba kan baba la to ma yi omo o fi wa sere baba la to ma yi omo ani baba kan ogo wa ti le ni tenpe oke oke tenpe baba Baba wa Femi Fani Kayode Baba wa Fayose ninu me laye gbogbo awon baba wa baba wa won yi baba wa Alawakala baba wa Wole Soyinka baba wa Basejo gbogbo awon baba baba wa ku baba Yeye Alase Baba wa Olubadan fun Ibadan Baba Sali Baba wa Sikiru wa Ojale ati Baba Kenyan Tororo fun yo Baba wa ke Oluge ti soro soke mo folo mbura fun yin mo fi le yoba bura gbogbo won na ko dun mo won awon na ti wa ja won ti so so awon ne ode ni gba e wo gbogbo awon lagbara le yoba to ti sare fohun le pe buhari to ba dan wo wa dan to no wo be be ba lo gbogbo ri radio gbogbo mo yoba npe te ba mu igboho do dun se facebook bo osun mi baba e wo ru baba adele mohammed e wo baba wa eh fani ka ode bo se fohun le baba wole e wo baba e wo Enough is enough. So emoji kare awon baba gbogbo baba wa nsin e wo baba la fi se o tun ti soro mi le ni o tun ti collector mi le ni o tun ti sign e oni binu lori te baba re pe awon omo ti n pariwo odua ohun gan lo n joko lori te odua be ni le mo fi aje awon mo hun be ni e to hun dake en ti to mo follow mbura oni so be be adupe follow adupe baba oni so be confirm pe ah o ti to ba yen e se po so lasan o so o tun wa gbe phone o tun pe Buhari pe iya ta fi n je omo mi en pa won en ji won gbe lori le baba o ti to ba yen no is no alhamdulillah especially afa lo niyan bi mo ko afa o de.